Hello everyone, welcome to Toyeen Talks. Wow. How are you doing? Anyway, checking koko kin now. Ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan-an, thank you for following us. And if you're new here, we say you're welcome. Thank you for joining us. Níbo ni glasses mi wà? No one like you. No one like you. Bang, bang, barrow, bang, bang. Now they enter for mommy's house, so. Daddy, oh, daddy, daddy, where you were for a journey? Somebody enter for mommy's house. Happy Sunday. Happy Sunday. Ọlọ́run òtútù mú mi. Ọlọ́run òtútù yìí kò lè ever mú mi lára láéláé. Good afternoon. Kò lè ever mú mi lára láéláé. Good afternoon, Mass. Happy Sunday to you. Òtútù mú Ọlọ́run. Òtútù mú mi, mo bá àwọn ọmọ ṣe máa ṣeré nínú òtútù yìí. I don't even know. God. Àwọn ọmọdé máa ṣeré, káwọn ọmọ máa play football nínú òtútù yìí. Ọmọ. Good afternoon, good afternoon, good afternoon. This is my birthday month, you know. Àwọn ọmọ February lélẹ̀. Àwọn ọmọ February. Kọ́lọ́run jọ. Kọ́lọ́run ṣọ́ wa ju February lọ. Kọ́lọ́run fún wa ní àlàáfíà. Gbogbo ẹ̀yin ọmọ February. Kọ́lọ́run fún yín ní àlàáfíà. Kọ́lọ́run má fi àìsàn dè wá mọ́lẹ̀ o. Kọ́lọ́run má jẹ́ ká rógun wàhálà. Tó jà jù ń bẹ̀ nìyẹn. Gbogbo ètò kù. Formality lásán ni. Happy Sunday, ma. Àṣínúbí Adébọ́lá. Kọ́lọ́run má jẹ́ ká rí wàhálà o. Tí a bá ti ní good health, gbogbo ètò kù kéré. Tí a bá ti ní good health, gbogbo ètò kù kéré. Tí a bá wà healthy, ó ní mọ̀ nǹkan t'Ọlọ́run ṣe fún ẹ. We don't appreciate what we have until we lose them, you know. Kọ́lọ́run má jẹ́ kí, Kọ́lọ́run má fi, Kọ́lọ́run má gba ìlera lọ́wọ́ wa. Kọ́lọ́run má jẹ́ ká rógun ìnira. Ṣé you get? Àdúrà tó yẹ ká máa gbà nìyẹn. Kọ́lọ́run ṣàánú fún wa. Kí ló ń pọ́ǹpì? Ọmọ. Èèyàn dẹ̀ máa dàgbà every year. Àbí every day, èèyàn ń dàgbà. Every day èèyàn ń dàgbà. Every day èèyàn ń dàgbà. Ní ojoojúmọ́,
everybody we all want to grow old, yeah, but challenges to man follow age, yeah, the challenges that come with age, everybody will face it. Shey you get go ni wàhálà, because old age yẹn ó wà challenges gidigidi, ó wà challenging gan, ó wà challenging gidi gan. Happy Sunday ma, mo kí yín o, mo kí yín ẹ̀yin tèmi, mo kí yín o. So just enjoy your life bí ẹni pé kò sí nǹkan kan mọ́. Happy Sunday ma, Alice morning, good afternoon ma, be good evening. Just try your best, try your best. Birthday ọdún yìí, my birthday this year, mo ń gbàdúrà k'Ọlọ́run ṣàfún mi lálàáfíà ní gbogbo nǹkan tí mo tọrọ. Gbogbo ètò kù Ọlọ́run kò kan ayé, gbogbo ètò kù kò kan ayé, ẹ understand. Pé èmi ò kí ń copy tèmi, mi ò dẹ̀ kí ń wo ẹgbẹ́ aláàgó sáré, mi ò believe nínú anything ju pé k'Ọlọ́run fún yàn lálàáfíà lọ. Ṣé understand? So báwo ni things ṣe ń lọ? Ẹ̀yin tèmi tẹ́ wà Naija, báwo ni Naija? How's Nigeria? Báwo ni Yaba? Báwo l'Òṣòdì? Báwo l'Ọjọ́ta, Kétu, Pangrove, Onípan, kinní kan Òṣòdì, gbogbo ẹ̀, báwo l'Èkó, báwo ni Ìbàdàn, Ọ̀yọ́, gbogbo ẹ̀, Mọ́kọ́lá, everything. Ó ga o. Ṣé ẹ̀ ń gbọ́ mi ṣá? Can you guys hear me? Ṣé ẹ̀ ń gbọ́ mi? Ẹ jọ̀ọ́ tẹ́ bá ń gbọ́ mi, ẹ jẹ́ kí n rí comment yín. Can you hear me guys? Ṣé ẹ̀ ń gbọ́ mi mà? Ẹ̀yin tèmi. Ẹ̀ ń gbọ́ mi mà? Fáfúre, good afternoon ma. Ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́ mọ́ mi. Ṣé wà okay ma? Tó bá pé Nàìjíríà wá dà báyìí ni, ká ní Nàìjíríà dà. Let's say for example, Nàìjíríà dà bí Amẹ́ríkà ṣe wà okay yẹn. Bá Amẹ́ríkà ṣe rí yẹn, Abọ́sẹ̀dé Adébísí, okay. Good afternoon ma, good evening, mo kí yín, ọbẹ̀ ṣe ń wọlé mo kí yín. Bá Amẹ́ríkà ṣe wà yẹn, ká ní Nàìjíríà wá rí bẹ́ẹ̀ yẹn. Mọ́mí Fúnmilọ́lá Adamson, good afternoon ma. Ẹ kújọ́ mẹ́ta ma. Ká ní bí Amẹ́ríkà ṣe rí yẹn, ẹ wo Mọ́mí Fúnmilọ́lá yẹn sìn, ẹ wo bó ṣe pretty. Look at how pretty she is. She's very beautiful. Yeah, she's very, very beautiful. Ẹ rí pé wọ́n wà ní Amẹ́ríkà. Bá Amẹ́ríkà ṣe wà yẹn sìn, ká ní Nàìjíríà wá rí bẹ́ẹ̀ yẹn. They won't even see anybody in this lóyìnbó. Hey! Àwọn èèyàn kọ̀ máa wá sábrọ̀dì yìí, wọ́n kọ̀ máa wá fọlidé bí à ń torí òtútù nígbà winter káwọn èèyàn padà sí Nàìjíríà because òrùn yẹn ti máa pọ̀ jù ní Nàìjíríà. I understand. But then mo mọ̀ pé àwọn èèyàn kan wà Nàìjíríà náà tí wọ́n enjoy gan. Àwọn èèyàn kan wà Nàìjíríà, life wà Nàìjíríà o. Àwọn èèyàn wà Nàìjíríà náà tó jẹ́ pé wọ́n live better life o ju àwọn tó wà nílùú òyìnbó. Ẹ má get me wrong o. We have some people in Nigeria that lives better than àwọn tó wà lóbòdó òyìnbó. She get, but kò ń ṣe pé ó pọ̀ púpọ̀. And even some people they are very rich, they have money, they have what it takes to live in Nigeria. They still don't want to live in Nigeria. For some reasons being known to them. I understand. But ibi téèyàn bá gbé, téèyàn Ọlọ́run bá dáyàn sí, everywhere ni home. Me as far as I'm concerned, everywhere ni home. Either you're living in Nigeria, you live in America, you live in Saudi Arabia, anywhere tí o bá ti wà, you just make yourself comfortable. Make yourself comfortable and treat people how you want to be treated. Then you'll be fine. You won't have problem.
nílùú tó bá ń gbé. You understand? At the end of the day, gbogbo wa náà la ṣe máa kú. Either you live in Nigeria, you live in America, you live in the same ikú, everybody máa kú. You understand? The same ikú. Ó kàn yẹ pé àwọn obìnrin kan wọ́n máa ń fẹ́ ọkọ, wọ́n máa ń náwọn wọ ọkọ nílùú òyìnbó. I don't know why o. So jẹ́ pé èèyàn máa wà Nàìjíríà, ẹ máa wò pé mo fẹ́ fọkọ nílùú òyìnbó. Tí wọ́n bá wà Nàìjíríà, tí wọ́n bá rọ́kọ ní Nàìjíríà, èèyàn máa enjoy ẹ̀. Ṣé rí ọkọ fífẹ́ is not about money. Fine, àwọn èèyàn máa wò pé everybody fẹ́ live good, ó fẹ́ lówó, ó fẹ́ live good life. Everybody ló máa wò pé bí Regina Daniel ṣe ń live yẹn, mi náà fẹ́ máa travel kiri kí máa live bẹ́ẹ̀. But kò ní mí ní o. Tó bá rí ọkọ tó love ní Nàìjíríà, tẹ́ ẹ love ara yín, wàhálà tẹ́ bá gbé one room, ní rí Regina Daniel. Tẹ́ bá ń gbénu yàrá kan, ní rí nǹkan tí Regina ń ṣe. You will be so pleased, so happy, so fulfilled in that one room. Once you're seeing that man in that room, you will be so happy and you will have your kids. You can have a child in that room and you and your child or your children and that man, ẹ máa wà okay in that room and parlor. You àtàwọn ọmọ ẹ máa feel happy. You will feel on top of the world. Ṣé understand kí ọkọ wà báyìí kínú ẹ kó máa dùn. Ọkọ wà báyìí kínú ẹ kó máa dùn. It's not owó kọ́ ló máa fà o. Some people have money o. But they're still not happy o. Some people have money, they're still not happy. A lot of àwọn èèyàn tó wà nílùú òyìnbó yìí, wọ́n wà depressed ju àwọn tó wà Nàìjíríà lọ. What about that? Tẹ́ bá kọ̀ǹkọ̀, let me see your comments. Especially women. Most of the women tó wà nílùú òyìnbó, some of them, most of them, ní kí n sọ, wọ́n gbádùn, kí n sọ Yorùbá bẹ́ẹ̀ yẹn, wọ́n gbádùn àwọn tó wà Nàìjíríà better wọn. Because living in Nigeria, o máa live láàrin àwọn family ẹ̀. You will see your family member ní gbogbo ìgbà. Nílùú òyìnbó, bóyá loneliness ló fà o. Táwọn míì níṣẹ́ lọ́wọ́ o, tí wọ́n dẹ̀ ní gbádùn. Ṣé you get? But ẹ̀yin tẹ́ wà Nàìjíríà yẹn, ẹlòmíì fashion designer lásán ló ń ṣe. Ó ń dẹ̀ rí ẹ̀gbọ́n ẹ̀, àǹtí mi, mọ́mì mi, family house. Tó bá dọjọ́ Christmas, á wà ní family house. Tó bá dọjọ́ New Year, á wà lọ́jọ́ iléyá, àwọn ẹ̀gbọ́n àríra wọn gbogbo ká máa kóra wájọ as in family thing yẹn. It goes a long way o. Hello, can you guys hear me? Ṣé ẹ ń gbọ́ mi? It goes a long way o. Kéèyàn máa rí ẹbí, kó máa rí ará, kó máa rí ẹbí. It goes a long way o. Kò táwọn òyìnbó ṣe máa enjoy life ara wọn nìyẹn. Ẹ mọ̀ pé àwọn òyìnbó ń sìn, they always around their family. But kó máa gbé níbì kan. For example, ó ń gbé ní Germany, ìwọ àtẹ́tí ẹ nìkan àbí ìwà àtọkọ ẹ lẹ́bí ẹ lára ẹ ní kankan. You understand? Àwọn ọ̀rẹ́ tó dẹ̀ ní, you can't still believe them. You can't still trust them. The only problem you have in Nigeria is security. That is most people reason tí wọ́n fi ń gbé lóyìnbó nìyẹn. Even some people have money. They have money to live in Nigeria. They have everything to take. But they still can't live in Nigeria for the reasons, okay, security reasons and all that. I understand. Security ni tó bá kó àwọn èèyàn sílẹ̀. When you ask people in abroad, the reason why they cannot live in Nigeria or they don't want to live in Nigeria is because of that security, not even because of money. Owó díẹ̀ ó ti tó ẹ láti gbé gan. You live your life, tó bá ti sáré lé nǹkan tí ò yẹ kó sáré lé. Téèyàn ti wá galáago ṣiṣẹ́, tó ń ṣiṣẹ́ jẹ́jẹ́, kó máa ṣiṣẹ́ níbì kan kó lọ máa gba ṣiṣẹ́, kó jẹ́ oye kan ló ń gbà sálárì gan, kó máa gba 200-300. Why she live life? You love to live there, but the fear, especially when you have been in abroad for a long time, you'll be afraid of your life. Shemo, especially, there's a fear you see. I want to Nigeria, they are all fear koko. But once you have lived for a long time in abroad, you have spent a long time. You have spent lots of
I have like how many years or many years in abroad, you will like be afraid of your life to live in Nigeria. That is the problem with people that stays in abroad for a long time. Once you stay in abroad for a long time, the only burden to your money, problem to your money, is security. Anytime you go to Nigeria, you'll be afraid. Anytime you go to Nigeria, when this one says something, you read meaning to it. Everything, you read meaning to everything. But I want to one beg go, they don't care. They don't care because say about the dolly or meji wo, she mo kuyon le mo yato. Ko to one beg go niyan. Gbogbo ìwà ìbàjẹ́ léèyàn lè wù Nigeria, you can get away with it. Oh, easy for you láti maneuver. If you have daily income, a roof over your head and a car, Nigeria is a good place. I'm telling you. You still go 2 times a year. Nigeria is okay to live. Tí o bá nílé tó dá, tó dẹ̀ kí n kọ́ rẹ̀ púpọ̀, you will enjoy yourself. Tí o bá wà Nigeria, tí o bá jẹ́ ẹni tó kọ́ rẹ̀ káàkiri, èèyàn live nínú ewu. Ọlọ́mọ ìka èèyàn bàjẹ́ lọ́jọ́ kan because you won't even know who is who. Anybody can sell you out. Ní Nigeria, ó easy láti maneuver fáwọn èèyàn láti ó easy kí èèyàn má kó jẹ́ tálíkà kó dẹ̀ dolówó. Ó easy fáwọn èèyàn láti maneuver. Ó easy fún olówó láti di tálíkà ní Nigeria. Ó dẹ̀ easy fún tálíkà láti dolówó. Ó wà easier fún ẹni tí ó lówó ní Nigeria kó dẹ̀ di olówó overnight because anything ló lè come your way. You can meet with your friends. You can see your old school friends. To lè change life at any time. You can see anybody that can just give you contract anyhow to expect. You can meet with anybody to lè fi post kan to expect. That is Nigeria for you. But in abroad, wàá ṣiṣẹ́ ẹni. Nothing will change. You will only be planning. You have a plan. Gbogbo plan ne kò ní ju income ẹ lọ. You will be planning on your income. Happy Sunday, my queen Ifeoluwa. You will be planning on your income. You won't have any. Gbogbo nǹkan tí wàá máa plan lórí income ẹni. In the next 1 year, I make this a year. I make that a year. So in the next 1 year, if I want to do this, in the next 3 years, if I want to do that, you will only have plan on your income. But in Nigeria, you can be a taxi driver this year and become a millionaire next year. Because you don't know who is who. Anybody can lift you up. Anybody can raise you. Anybody can change your life in Nigeria. Because àwọn èèyàn máa ń rí owó tó yẹ kó rí. Ẹlòmíì wà. Ẹlòmíì báyìí. Ẹlòmíì. Àbúrò ẹ̀ kọ́ máa lọ gba contract kan ni. Àbúrò adé fi sí post tí ó expect. Post tí ó tọ́ sí gan. Ẹlòmíì báyìí. Wọ́n kàn máa bẹ̀rẹ̀ sí ní máa ṣe kówó sákàùntì ẹ̀ máa lọ́ndà owó sákàùntì ẹ̀. Títò náà máa fi dolówó. Gbogbo ìwà yẹn, gbogbo àwọn ìwà kíní yẹn, everybody ló mọ̀ pé kò sí kankan. You can get away with everything in Nigeria. You understand? You can get away with everything. And in Nigeria, bí Nigeria ṣe wà yẹn sìn, ẹlòmíì gan tó jẹ́ wọ́n mú kó ti ṣe fraud rí gan. Tó bá ti ṣe fraud rí gan Nigeria, kò ní kó má débi kó tó má dé. Yín ò ní kó má jọba lọ́la. Yín ò ní kó má jẹ́ kíní. Ẹ ti understand? Níbí báyìí dẹ̀ your record speak volume. Tí o bá ti ní bad record, you be afraid of having a bad record. Gbogbo nǹkan tó máa ṣe láyé ni kó máa ṣáà máa protect record ẹ̀. So jẹ́ pé kò sí bó ṣe fẹ́ get away with it. But in Nigeria, you can get away with so many things. Wọ́n á ríyàn tó pààyàn, wọ́n á ní wọ́n pardon ẹ̀, wọ́n á tún ní ó fẹ́ di governor. I don't get it anyway. But I'm telling you, tó bá smart dáadáa tó mọ̀ pé yes, you are very smart, o lọ́gbọ́n, o dẹ̀ mọ̀ àwọn èèyàn dáadáa. Wo Naija gangan nílé ẹ̀. Wàá rà àwọn èèyàn tó máa já ẹ sí gbogbo nǹkan. A lot of ìwà ìbàjẹ́ tó máa fi dolówó ó pọ̀ ńbẹ̀. Especially tóbìnrin bá fine Nàìjíríà yẹn. Àbí bẹ́ẹ̀ kọ́. Tóbìnrin tí Ọlọ́run bá dá obìnrin obìnrin tó beautiful. Wàá make Naija o, àbí bẹ́ẹ̀ kọ́. Ṣé mo parọ́? Ọmọ mi fún lọ́lá? Tọ́lọ́run bá dáyàn obìnrin. Tí ó bá bí ọmọ, tọ́mọ yẹn bá fine, tọ́lọ́run dá ẹni obìnrin ọmọ tó fine, opportunity wà Naija o. Mi ò lè sọ nílùú òyìnbó yìí o.
but ọmọ tó fine tó ní something upstairs tó smart tọmọ yẹn wá educated kó lọ school kó wá smart kí wọ́n wá build life ẹ understand kí wọ́n bí ọmọ Naija tó bá bí fine girl ìwọ ìyá ẹ̀ tó bá jẹ́ pé obìnrin tó smart ni ẹ́ àbí bẹ́ẹ̀ kọ́ máa kó wá jẹ́ obìnrin tó smart wàá rọra build ọmọ yẹn wàá ti wò pé yẹ tó bá yẹ pé 2 girls pé lọ́lọ́run fún ẹ life obìnrin ó easy fún obìnrin láti dèèyàn ọkùnrin ló máa struggle bọ̀ even ọkùnrin náà tó bá jẹ́ ọkùnrin tó smart àwọn school friends ẹ àwọn old school friends ẹ àwọn èèyàn kan máa ń ṣe àwọn mistake kan ní Nàìjíríà.